Ẹ kú dédé àsìkò ní gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọláwálé Ọmọládìméjì. Èyí ni ìtàn Ògbójú Ọdẹ nínú Igbó Orúnmọlẹ̀. D.O. Fágúnwà ó ní olùkọ́ ìwé náà. Eléyìí ni àbálọ apá kejì ìtàn Ògbójú Ọdẹ nínú Igbó Orúnmọlẹ̀. Ẹ máa bá mi ká lọ. Bí n kò bá ní purọ́, ojú tì mí díẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí ó sọ yìí, nítorí gbogbo èébú tí ó bú ọmọ aráyé kò sí ọ̀kan tí kò bá wọn mu. Ṣùgbọ́n níwọ̀nba ìgbà tí n kò fẹ́ fi hàn án pé èébú náà dùn mí, mo bú sẹ́ẹ̀rín. Mo ní kí ó jọ̀wọ́ pé mò ń bá a ṣeré ni. Ó sì kọjú sí ọ̀nà, ó ń sunkún rẹ̀ lọ. Nígbà tí ó rìn díẹ̀, mo wá rò nínú ara mi pé ọwọ́ ara ẹni ni a fi ń tún ara ẹni ṣe. Kí ní ṣe tí n kò tilẹ̀ bẹ́ẹ̀ kí ó ṣe mí ní oore kan? Mo bá pè é padà, mo dọ̀bálẹ̀ gbọrọ, mo bẹ̀ ẹ́ kí ó má ṣàìṣe mí lóore kan. Inú rẹ̀ dùn pé mo ṣe bẹ́ẹ̀. Ó sì fún mi ní odidi atari 4. Ó kó wọn fún mi ní méjì méjì. Ó sọ fún mi wípé bí ìjàmbá bá dé, tí mo bá la ọ̀kan nínú àwọn odidi méjì ti ìṣáájú, tí mo mú ẹyọ atari kan jẹ níbẹ̀, n ó ní ìyẹ́ ní apá, n sì máa fò káàkiri. Bí mo bá sì fẹ́ kí ìyẹ́ náà kó wọlé, n ó la ọ̀kan nínú odidi méjì ti ìgbẹ̀yìn, n ó mú ẹyọ atare kan jẹ. Nígbà tí mo dán oògùn yìí wò, ó mú bí iná ni. Bí ó ti fún mi ní oògùn náà tán, ó bá ọ̀nà tirẹ̀ lọ. Èmi náà sì kọ ojú sínú igbó, mò ń wá ẹran kiri. Bí mo tún ti rìn díẹ̀ tí àwọn ẹranko ń sá kọjá lójú mi, tí mo sì ń wá ààyè kí n bá yìnbọn sí wọn, ni mo tún rí ọkùnrin kúkúrú kan tí ó ń lé ẹran lọ. Ọkùnrin náà kò tilẹ̀ ga tó èyí tí mo kọ́kọ́ rí lẹ́ẹ̀kan. Gbogbo ara rẹ̀ dúdú fáfá. Inú bá tún bí mi. Mo sọ̀rọ̀ sí yánnayànna. Mo wí pé ìkà ni ẹ̀yin wọ̀nyí, aláìláàánú sì nìyín pẹ̀lú. Nǹkan tí kò jẹ́ kí ẹ ga náà nù. Nǹkan tí kò jẹ́ kí ẹ ga náà nìyí, tí ẹ ń bá réwúréwú kiri ẹran ẹ kúkú ní pa, ẹ kò sì tún ní jẹ́ kí ẹni tí yóò parí pa. Nígbà tí mo bú báyìí tán, ó wò mí láti òkè délẹ̀. Ó pòṣé, ó sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ wípé èmi ni aládé igbó, ẹbọra tí mo gbé inú ọ̀gán. Bí ìwọ kò bá mọ̀ mí rí, o kò gbúrò mi rí ndan. Ìwọ kò mọ̀ pé ọmọ aráyé kò gbọdọ̀ fi ojú di mí, àti pé ọmọ ènìyàn kò gbọdọ̀ yájú sí mi. Bí kò sí àánú rẹ tí ó ṣe mí lónìí, èmi ìbá jẹ́wọ́ fún ọ pé inú igbó Irúnmọlẹ̀ ni ìwọ ti ń ṣọdẹ. Bí mo ti kéré tó òní, mo ń ṣiṣẹ́ tí ẹlẹ́dàá mi rán mi. Mo ń rin ìrìn ọlọ́gbọ́n, mo sì ń wu ìwà olóye. N kò jẹ́ na ọwọ́ mi mú ohun tí ọwọ́ mi kò tó, kí n wá dáwọ́ lé ohun tí ipá mi kò ká. Èmi kò hu ìwà bí aláìnírònú rí, kí n ṣe nǹkan tán kí n tún máa kábàámọ̀. Ọ̀nà tí mo ti fẹsẹ̀ lé ni mò ń tọ̀. Iṣẹ́ tí mo ti gbé lọ́wọ́ ni mò ń ṣe láti ọjọ́ tí Ọlọ́run ọba ti dá mi. Ẹ̀yin onígbéraga wọ̀nyí, ẹ̀yin á kó owó yín dà sóde. Ẹ̀yin á sọ pé ẹ̀ ń ra aṣọ. Ẹ̀yin á máa ná owó yín ní ìnákúnà nítorí afẹ́ ayé nìkan. Ẹ̀ ń fẹ́ tẹ́ aráyé lọ́rùn. Ẹ̀ ń gbìyànjú ohun tí kò ṣeé ṣe. Ẹ gbàgbé pé yọ̀yọ̀ ni ẹnu aráyé ń dà. Ẹni tí wọ́n bá bú lónìí, wọ́n lè yin olúwa rẹ̀ lọ́la. Nígbà tí ènìyàn bá dá ọwọ́ rẹ̀ lé nǹkan, ọmọ aráyé á máa bú. Nígbà tí nǹkan náà bá yọrí sí rere, ọmọ aráyé wọn á tún máa yin olúwa rẹ̀. Kò sí ẹni tí wọn kò lè bú. Wọn á máa bú tálákà, wọn á sì máa bú olówó. Wọn á máa bú bọ̀rọ̀kìnní, wọn á sì máa bú gbajúmọ̀. Ìgbà tí ó bá wù wọ́n pẹ̀lú, wọn á máa bú ọba wọn. Nítorí náà, máa bá ọ̀nà tirẹ̀ lọ. Èmi náà yóò sì máa bá ọ̀nà tèmi lọ. Ibi tí ẹlẹ́dàá mi rán mi ni mò ń lọ. Báyìí ni ohun tó ń sọ tirẹ̀ tí ó sì bá ọ̀nà ara rẹ̀ lọ. Ọ̀ràn náà tilẹ̀ sú mi pátápátá. Olúkúlùkù àwọn ewì wọ̀nyí ṣáà ń bú mi ni. Nígbà tí eléyìí lọ tán, mo bẹ̀rẹ̀ sí gbúròó àwọn ẹranko kan. Wọ́n ń bẹ́ láti orí igi dé orí igi. Nígbà tí mo sì gbé ojú sókè tí mo wo ìhà abẹ̀, ìjímèrè àti ẹdun ni. Mo bá yin ìbọn sí wọn, mo sì pa ìjímèrè kan. Mo gbé ìjímèrè náà sí inú àpò ọdẹ mi. Mo gbé lé orí pẹ̀lú ìbọn mi ní èjìká. Mo kọ orí sí ibùdó ní ìdí ọ̀pẹ.
Nígbà tí mo sì dé ọ̀hún, mo dá iná, mo sún, mo mú ọ̀bẹ nínú àpò mi, mo kún, mo ṣe àtíbàbà kékeré kan, kò ga ju orúnkún mi lọ. Mo dá iná sí abẹ́ àtíbàbà náà, mo kó ẹran mi lé lórí, mo fín iná mọ́. Àwọn tí n kò kó lé orí àtíbàbà mi tí wọ́n jẹ́ ìjàǹjà ẹran ni mo bẹ̀rẹ̀ sí í sun jẹ. Mo sì gbádùn wọn púpọ̀ nítorí ẹran ọlọ́ràá ni ìjímèrè ṣe. Kò pẹ́ jù bẹ́ẹ̀ lọ tí ilẹ̀ fi ṣú. Nígbà tí ó sì tó déédéé aago 8 alẹ́ ni mo tan iná ọdẹ mọ́ orí tí mò ń wá ẹran kiri. N kò sì rìn jìnnà púpọ̀ nígbà tí mo rí tí ojú ẹranko kan ń dán níwájú mi. Nígbà tí mo sì yin ìbọn sí i, mo pa akátá ni. Mo gbé wá sí ibùdó, mo sì kún, mo kó o pẹ̀lú ìjímèrè mi, mò ń fín iná mọ́ wọn. N kò tún ṣe ọdẹ lálẹ́ ọjọ́ náà mọ́. Nígbà tí mo ti ṣe ìtọ́jú akátá náà tán ni mo ti fi ẹ̀yìn lélẹ̀ tí mo sùn lọ. Igbe ẹ̀lúùlú lówùúrọ̀ ọjọ́ kejì ló sì jí mi. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, èyí tí í ṣe ọjọ́ kẹta tí mo ti dé inú igbó irúnmọlẹ̀, mo jẹun, mo yó, ikùn mi sì yọ bọ̀m̀bọ̀. Mo tawọ́ sí ìbọn mi, mo kì í dáadáa. Mo gbé àpò ọdẹ mi, mo sọ́kọ́ èjìká, ó di inú igbó. Ó dùn mí pé mo ti jẹun gbàgbé àwọn oògùn tí ó yẹ tí n bá mú lọ́wọ́. Mo fi púpọ̀ nínú wọn sí ìdí ọ̀pẹ náà, àfi àwọn ọta ìbọn mi àti àdá mi ni mo mú lọ́wọ́. N kò rìn jìnnà púpọ̀ nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní rí ẹran, ṣùgbọ́n wọn kò fi ara balẹ̀, wọ́n sá ká ni. Ní àkókò tí n bá sì rí ààyè yìnbọn sí wọn náà ni mò ń gbúròó bọ̀ níwájú mi bí ẹni pé ènìyàn 6 ń bọ̀. Àṣé ewéle olójú 16 ni. Ó pẹ́ tí àwọn ọdẹ ti máa ń sọ̀rọ̀ rẹ̀ lójú mi. Àgbákò ni orúkọ rẹ̀ ń jẹ́. Nígbà tí mo rí i, ẹ̀rù bà mí, àfi bí mo bá máa purọ́. Ó dé fìlà erin, ó wọ ẹ̀wù òjé, ó sì wọ ṣòkòtò péńpé kan báyìí tí a fi awọ ṣe. Láti orúnkún rẹ̀ dé ẹsẹ̀, kìkì mọ̀rìwò ọ̀pẹ ni. Láti ìdodo rẹ̀ sí ìdí, kìkì òǹdè ni. Kò sí ohun tí kò pé tán sí ara àwọn òǹdè rẹ̀ yìí. Ààyè ejò ń bẹ nínú wọn. A máa yọ ahọ́n rẹ̀ bérebére bí àgbákò bá ti ń rìn lọ. Orí rẹ̀ gùn, ó sì tóbi. Àwọn ojú 16 wọ̀nyí sì ti yí ìsàlẹ̀ orí náà ká. Kò sí ẹni tí ó lè wo àwọn ojú yìí kí ẹ̀rù má bá olúwa rẹ̀. Wọ́n a máa yí bí ọwọ́ aago. Irun orí rẹ̀ pọ̀, wọ́n kì mọ́ ara wọn. Wọ́n dúdú bí aró, wọ́n sì gùn púpọ̀. Wọ́n a máa kan ìdí rẹ̀ bí ó bá ti ń lọ. Kùmọ̀ 2 ni àgbákò mú lọ́wọ́. Idà 3 nísìn bẹ ní inú akọ rẹ̀. Iwin burúkú ni. Nígbà tí ó rí mi, ó fi òpópó ọ̀dọ̀ mi sí ọ̀nà. Ó ń bọ̀ gànràn. Nígbà tí mo sì wòye pé ó ń súnmọ́ mi, mo pe ògèdè sí i. Mo ní kí ọ̀nà gbé e. Ọ̀nà sì gbé e sínú igbó. Ṣùgbọ́n bí ọ̀nà ti ń gbé e dé inú igbó gan-an náà ni ọ̀nà gbé èmi náà pàápàá. Iwájú rẹ̀ ni mo sì bá ara mi. Ẹ̀rù bà mí. Mo tún ní kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà. Ilẹ̀ sì gbé mi. Ṣùgbọ́n bí mo tún ti ń dé ojú ọ̀nà tí mo wo iwájú mi, àgbákò ni mo tún rí. Lẹ́yìn náà ni mo tún pe ògèdè. Mo ní kí ọ̀nà gbé e sínú igbó, kí àwọn okùn inú igbó dè é. Ọ̀nà sì gbé e, okùn igbó sì dè é. Ṣùgbọ́n bí ó ti ń dé inú igbó ni mo tún bá ara mi níwájú rẹ̀ tí okùn bẹ̀rẹ̀ sí í dè mí. Nígbà tí okùn sì fún mi daindain, mo ké. Mo tún ní kí okùn tú mi sílẹ̀, kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà. Nǹkan náà sì rí bẹ́ẹ̀. Bí mo sì tún ti dé ojú ọ̀nà tí mo wo iwájú mi, àgbákò ti dé. Lẹ́yìn eléyìí wàyí, mo múra ìjà. Èmi àti òun sì bẹ̀rẹ̀ sí í jà ìjàkadì. A jà títí kò sí ẹni tí ó gbé ẹnìkan lulẹ̀ nínú wa. Oògùn bo gbogbo wa lára. Ojú mi pọ́n kankan tí òun náà sì ń rẹ̀ dòdò. Ọ̀kánkán ibi tí a ti jà sì bẹ̀rẹ̀ sí í dán korokoro. Nígbà tí ó pẹ́, ó rẹ̀ mí ṣùgbọ́n kò rẹ́ òun. Mo tú ọwọ́ mi lára rẹ̀ ṣùgbọ́n òun dì mọ́ mi. Nígbà tí òun pàápàá sì rí pé ó ti rẹ̀ mí jù, ó tú ọwọ́, ó sì ti ọwọ́ bọ inú àpò rẹ̀.
ó fa àdó kan yọ. Nígbà tí ó sì gbá a ní àbàrá, àdó náà di akèǹgbè ẹmu kan. Àgbà kò jókòó, ó bẹ̀rẹ̀ sí í bu ẹmu náà fún mi, òun náà sì bẹ̀rẹ̀ sí í mu. Ibí ni a ti dánu dúró fún tòní. A máa tẹ̀síwájú láìpẹ́. Ẹ ṣeun.